ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ gbọ́ mi, ohun tí Olúwa rán mi sí yín lónìí ni pé Ọlọ́run ni máa mú yẹn jẹ́ nǹkan téèyàn ó jẹ. mo lówó kò ní kó jẹ́ nǹkan kan, mo lọ́jà bílíọ̀nù kò ní kó jẹ́ nǹkan kan, mo kàwé mo ṣe kan, Ọlọ́run nìkan ni ọba tí ń gbé ní ga, òun nìkan ni ọba tí ń ṣílẹ̀kùn tí kò sí bàbá ẹni tó lè tì. Àbúrò ìyá mi kan jẹ́ president, jẹ́ gómìnà, ó lè ràn mí lọ́wọ́, irọ́ tu lẹ̀ ń pa o, òfò ni o. Ọlọ́run nìkan ni kò sí ọkàn rẹ payá sí. Ohun rere téèyàn ó jẹ́ láyé Ọlọ́run ni. Bíbélì pé kò sóhun kó tí a rí gbà ní ayé yìí bí kò sí pa fún wa láti ọ̀run wá. Ohun tó jẹ́ Ọlọ́run ti kọ́, ìwọ ni kó súnmọ́ Ọlọ́run kó gbàdúrà, kó máa béèrè ìrànlọ́wọ́ láti orí ìtẹ́ látọ̀ ọ̀dọ̀ Ọlọ́run wá. Ìgbà yẹn ló lè jẹ́ nǹkan. Ayé ìgbà kan tó pé ẹni tí ó kàwé báyìí ayé rẹ̀ ti bàjẹ́ nì. Àwọn tó kàwé wọ́n ríra wọn bí ẹni tí ó jẹ́ nǹkan pàtàkì láyé, tí wọ́n mọ̀ pé Ọlọ́run ní ń pínre, tí wọ́n mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba tí ń gbé níga. Ọlọ́run ò fi tìwé ṣe, kò fi ti ọgbọ́n orí ṣe, kò fi ti mo lówó mo níyì mo kọ́lé ṣe, mo ṣe kíní kan ṣe. Ọlọ́run nìkan lọ́ba tí ní sọ nídìí pàtàkì. Ọlọ́run nìkan lọ́ba tí ń gbé níga. Ọlọ́run nìkan lọ́ba tí ń sọ nídìí ńlá tí kò sí bá bẹ́ni tó lè ní sílẹ̀. Bíbélì pé ní ọwọ́ rẹ̀ ní sísọ nídìí ńlá wà, ní ọwọ́ rẹ̀ ní gbígbé níga wà. Ọlọ́run nìkan lọ́ba tí ń gbé níga. Ẹ̀yin ọmọ Ọlọ́run mi sí yín lónìí. Ìwọ tó lọ gbẹ́kẹ̀lé èèyàn asán ni o, asán ni gbẹ́kẹ̀lé mo lẹ́gbọ̀n kan olówó asán ni. Ọlọ́run ni ó gbẹ́kẹ̀lé kó sí ọkàn rẹ payá fún. Yóò wá sí àṣepẹ́ láyé ní pé àwọn tó ti rò ọ́ pé wà máa lànà báyìí. Ọlọ́run wa ní ká máa ríran wò láyé ẹ, Ọlọ́run wa máa nájọ ògo rẹ̀ nú ayé ẹ. Torí náà Olúwa rán mi sí gbogbo èèyàn lónìí. Gbogbo iṣẹ́ tó bá wù kó ọmọ kọ ní lọ́wọ́, sí ọkàn rẹ payá. Kò síbi tí iṣẹ́ yẹn fẹ́ gbé ọjọ́, Ọlọ́run nìkan ló lè gbéṣẹ́ yẹn ga. Ọlọ́run nìkan ló lè promote iṣẹ́ tí wọ́n gún tó fi dẹni gíga. Ọlọ́run nìkan ló lè promote ayé tó fi dẹni gíga o. Torí náà Ọlọ́run ni ẹ gbẹ́kẹ̀lé, ẹ má gbẹ́kẹ̀lé ohun kankan. Torí olówó ò ní lè dolòṣì lọ́la, olòṣì sì lè dolówó lọ́la. Torí náà Ọlọ́run nìkan lọ́ba tí ń fi ní yangàn. Ọlọ́run nìkan lọ́ba tí ń fi ní yangàn. Sí yín kí gbogbo yín kẹ́ sí ọkàn yín payá fọ́lọ́run. Kẹ́ ní Olúwa, ohun tó fẹ́ sọ mí dà pàtàkì tó fẹ́ sọ mí dà láyé, Olúwa fàánú sọ mí dà. Fàánú kéde ògo mi, fàánú fi ògo mi hàn, fi ayé mi hàn fún rere. Yóò wá fi ayé rẹ̀ hàn fún rere. Lágbára Kristi, ògo Ọlọ́run fàhàn nínú ayé ẹ. Àánú Ọlọ́run wá sórí ẹ. Ọwọ́ ńlá tí ń gbé ní sókè yóò gbé ọ sókè. Bẹ́ẹ̀ ni ó rí o. Ó ti rí àánú gbà ní àṣẹ Baba, tọ́mọ tí ẹ̀mí mímọ́. Jésù agbára wa. Àmín, àmín, àmín kan Jésù.